àlàyé ò sí mọ́ o alámọ̀ràn òdodo ọ̀wọ́ pọ̀. ìgbà tí wọn bá dámọ̀ràn mọ́mọ́kọ́rọ̀ mi dà sínú dáyíndáyín ẹ̀yin láwa gògò fà á lójú aláàtàn ẹ̀bẹ̀ ló kù tẹ́ bẹ Àkànkẹ́ Ọmọlórókè. mo fẹ́ kó jèbù rẹ. ẹni tí ò mọ̀gbà tẹ dáràn á jẹ́ ń bẹ̀ oyún inú tẹni á jẹ nínú ẹ̀ ìṣẹ́ẹ̀dí á kan owó èmi Àkànkẹ́ Ọmọlórókè. mo wá fẹ́ kó o fi wá lọ́kàn balẹ̀ nílùú yìí torí pé mo mọ̀ wípé ogun kankan ò lè ṣẹ́yọ lẹ́yìn kan tẹ̀yìn wọ̀ gbẹ́lẹ́. ara lè rẹ nù. mo sọ fún ọ kíni ojú òkú rẹ rèé. olórí tí èyí bá ń ṣe pọ́nmọ tí ò ní làákàyè tí ò mọ téèdà wọn rò bàbá rẹ ti kú ìyá rẹ ti lọ ọwọ́ àárín ìkí ara tí wọ́n máa rí ọ́ lù. Àjàyí bọ́ bá jẹ̀mí ikú kọ̀ yìí ni n rí pa. ọkùnrin ogun ọmọkọmọkọ ni wọ́n. ọmọ kẹ́ẹ̀nù gbẹ̀mùgbẹ̀mù bẹ́ẹ̀ wù tú lu. ó sì dá mi lójú pé tí n bá gbé ẹbọ kàǹkà tí Kagúnláyà kan sọ yìí tí n bá gbé wọgbó Olódùmarè. kí n tiẹ̀ tó rewé lẹ́rù tó fa tiẹ̀ dání ṣáárá àfin ni ọ ni àbọ̀mọ̀ òlú yìí tó fi ń dá sí tí ó kàn ọ́. ó wù mí ká ẹ lọ rárá ẹ má jẹ́ wọ́n fi ọ̀rọ̀ yín ṣe ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrótòró igbó Olódùmarè tá à ń sọ yìí igbó tẹ̀yìn náà ti ń gbọ́ ń pa rẹ̀ látọjọ́ tó pẹ́ ni èèyàn mélòó lẹ rí tó lọ tó bọ̀ láàyè rí. kàkàtà pàrà lágbàlagbà sẹ́ńtọ́ bí tó bá ti ń yí láàyè ẹ̀wù ọlọ́wọ́ karùn-ún ni. olúwa mi èyí lọ́jọ́ méje pé ò lè dé mọ́. oyè ajagun ńlá nígbà tí èso oyè fọ́jú mo rí náà. àbámọ̀dá kan kì í dáṣẹ̀ kọ́ mọ̀ṣẹ̀ ẹ̀yà yín méjèèjì ẹ̀ tẹ̀lé mi ká lọ. ó ṣèṣe wípé kíkú tó pàyà àkókò lọmọ tó bí tó gí sọ ibi tí mo rán bàbá rẹ ọ lọ èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. ẹ̀yin lẹ fi sùúrù pẹ́ sùúrù ẹ̀yin lẹ fi sùúrù pẹ́ sùúrù ẹ̀yin lẹ bá fọ́ sọ lọ́rọ̀ tá a lọ́rẹ̀ gbàdí yóò dé lẹ́gẹ̀ẹ́.